wo ye won ara ile iroyin ra mu wa won lati ile ise remote television adejoke adebayori oniroyin e te ti leke gbodede kokore wa ninu iroyin opolopo olopa re ti ilu sagamu ka lati da abobo awon ara ilu ne awon egbe afarajin ti ile yoruba ti fi aidunu won han bi awon omo bibi yoruba se mi ta ohun ni won ri awon alejo Gomina dapo Abiodun ti ipinle Ogun ti fi owo si iwe pelu ijoba apopo lati gba alejo National Sports Festival 2024. Ogbota igi oloyin epita okoye ti feti si awon eniyan bi won se tabuku re latari bo se fi enuko obirin nerun neyin gba romi gbe orire kakiri ilu Amsterdam. Eje ka doke nohun. Pada egbo iroyin na ni ekun rere opolopo olopo re ti yi ilu sagamu ka lati dabobo awon ara ilu ne ni ojo kejo osu karun ni ilu sagamu ariso fo orisirisi awon eleso abore yidede popo onoka ni ilu ne nata irohun re mi sele ni agbegbe kan ni ilu sagamu re mu ki awon egbe meji ri amoro ko re ma yinbon pa ara won iwe re mu ki awon olopa san sokoto won giri lati duro si dede ibi ri janet mile lati mu ki alaafia ajoba ni ilu sagamu opolopo awon osise re mi lo si ibi ise won ni aro ojo ne re bere si ri awon olopa ni dede oju popo arisofo lati bi ojo melo kan ri rogbodiyan ti be si leni ilu sagamu ri awon eniyan dede mi gbo iro ibon nai mo re mi sele sugbon nayin ne o alaafia ti mi joba ri awa kankan so oniroyin ile ise remo television awon egbe afarajin ti yoruba re ti fi aidunu won han gege bi awon omo bibi yoruba se mi ta ohun ini won ri awon alejo awon egbe afarajin ti yoruba ra mi pe ni cyl re ti se ipade ni ijoba ipinle ti kene ni ojo karun osu karun odun 2023 ipade na re duro le ri soro awon yoruba re wa ni ilu kogi ati kwara ati dibore mi bona wo ni ilu ne siwaju si awon egbe na sofo iwa igbodo dawo duro lati mata awon ohun iniri omo bibi yoruba ri awon alejo won sofo oje ohun ewo ni ile yoruba lati ma se wa awon egbe na ro awon oba ati awon osise ijoba ri oro na kan lati fopin si iwa e awon re wa ni bi pade na re otunba tayo onayemi agbajoro akimu apomade akowe egbe na otunba ni yi isodiya diran bangbopa ati oloye iyafi tunde osunrede gomina dapo abiodun ti ipinle ogun ti fi owo si iwe pelu ijoba apapo lati gba alejo National Sports Festival ti odun 2024 ni gbaradi re igbalejo National Sports Festival yi gomina dapo abiodun ti fi owo si iwe adehun pelu ijoba apapo ni ojo kefa osu karun odun 2023 lati bere si mura ile ninu oro re gomina sofo o isese fi owo si iwe adehun pelu ijoba apapo lati gba alejo ni ojo kejilenogun ti National Sports Festival 2024 o so fo awon se iwe lati ran awon odo nowo ni abe ise ya ti ipinle ogun o fi idunu re han se anfani ri won fun ti ipinle ogun lati odo honorable dare ogbonsarigi olori yen paul okoye ti fesi awon re tabuku re fo o fi enu ko obirin nerun ni ilu amsterdam
ilumaka olore remi gbe orire kakiri dede agbaye nowo pelu ibeji re Paul Okoye lati lo si ilu reto 100 sugbon re wa ni ilu Amsterdam nowo nowo ri awon ololufe re gbe oriyin sofo orire dara ni eti won sugbon ro so kale lati ori tage lati fi enu ko obirin kan ninu awon ololufe re nerun iwere je ki won ta abuku ri olori ne sofo oni olori eni iyawo nile ko to ma hu iru wa rungu ne sugbon ro nda won no sofo opolopo obirin re ti gba ifenu kenu nenu ni ilu Amsterdam ati sofo ki won ma se jo rara o sofo ise ohun ro mi se iroyin na ni juwa ilo e tun pade mi omo we Adejoke Adebayo ni ose re nbo nigba re mat maamu iroyin re tuju wa iwasi eti igbo won e o e tun de pade ni lori ero alatagba eni lori Facebook, Twitter, Instagram ati YouTube at official RemoTv bakana e tun le pade lori kan ni eni lori www.remotv.com.ng ire o